أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما. صدق الله العظيم. ان تفقيه لين باتا سي صلاه وديله نينو اجوا الرحمن اسلامك فاونديشن ان تي افه وو ني ويبي كيني نتون دي وا لو kini to je kini mo pe ke lo ndi wa lo ibere yen o ye ki gbogbo a mo bere lowo ara wa o ye kokunrin bere lowo ara re pe ki lo ndi mi lowo ti mi o fi rana lo be na lo ye ko birin o bere lowo ara re pe ki lo ndi mi lowo ti o je rana lo in to ndi wa lowo na ni iwa wa in to ndi wa lowo na ni ese wa in tó ń di wa náà lọ́wọ́ náà ni àìsún ọlọ́run ọba tó àìṣe ń tọ́lọ́run ọba ń fẹ́. ẹ wá já lọ wonú ayé àti àkà yìí ọlọ́run ọba ń sọ fún wa nínú ẹ̀. ọlọ́run ọba ní ń tẹ̀jì tẹ́ni bú kábáhírà máa tún ní àhónà àní o. ọlọ́run ọba ní bẹ́ẹ̀ bá lè ṣe ń bó bá wùí ń bẹ́ẹ̀ bá ní kápá ẹ̀ ń tẹ́ bá lè gbìyànjú ẹ̀ tẹ́jú tẹ̀ ní bú kábáíra tẹ́ wá jìnà sí àwọn òkété àwọn heavy load kí mo pè heavy load àwọn ẹ̀rù ńláńlá àwọn kábáírì tá máa sọ pé kábáír òun náà ni plural fún in tó tóbi kẹbíírù àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ ẹ̀ṣẹ́ ńlá ni wọ́n ọlọ́run wá kó gbogbo àwọn ẹ̀ṣẹ́ yẹn jọ ó wá sọ wípé kábáír ìyẹn ni àwọn ẹ̀ṣẹ́ ńlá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 ń
tẹ́ni bù ká báàhíra tẹ́ bá lè jìnà sí àwọn ẹ̀ṣẹ́ ńláńláńláńlá mọ́ tòní àhónà áníhù èyí tọ́lọ́wọ́n bá ti kọ̀ pé kẹ́ ẹ mọ́ṣe ẹlẹ́mìíràn wọ́n pé ìwòlẹ̀ṣẹ́ ńlá ìwòlẹ̀ṣẹ́ kékeré àwọn ẹ̀ṣẹ́ kan ń bẹ ẹ̀ṣẹ́ hẹrìmọ̀ ni wọ́n àwọn ẹ̀ṣẹ́ kan ń bẹ ẹ̀ṣẹ́ gbòǹgbò la ni wọ́n béèyàn bá ń ṣerú àwọn ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ọba ò ní ṣíjú àánú wò kò bá làṣàlátù lógún ọdún kó lọ àṣàlátù lọgbọ̀n ọdún ọlọ́run ọba ò mọ̀ wò ó nìran ni kò bá àtilẹ̀kùn mọ́ rí kó lòun lọ́wọ́ káléwà àdúrà rẹ̀ ò ní gbà ọlọ́run ọba ní tẹ́jú tẹ́ni bú kábáyìra tẹ́ bá lè jìnà sí àwọn kábáyìrì àwọn ẹ̀ṣẹ́ ńláńláńlá nínú àwọn kábáyìrì àwọn ẹ̀ṣẹ́ tó tóbi alákọ̀ọ́kọ́ ni kéèyàn mọ̀ sí nǹkan mi lẹ́yìn ọlọ́run kéèyàn bá ọlọ́run ọba wá orogún kó o da nǹkan mi papọ̀ mọ́ ọlọ́run àbí kò tiẹ̀ wá gbé ọlọ́run kalẹ̀ sẹ́gbẹ́ kan ó wá jẹ́ sí pé nǹkan tí ò tó ọlọ́run ló wá sọ̀dọ̀ ọlọ́run òun ló wá ń gbé títóbi fún o gbà yí pé tó bá ń wọ́wọ́ òun ló lè fún ẹ tó bá ń wọ́mọ òun ló lè fún ẹ tó bá ń wá ipò òun ló lè fún ẹ tó bá ń wá iyì òun ló lè fún ẹ ó wá fi ọlọ́run ọba tó jẹ́ pé òun gangan ló ṣẹ̀dá rẹ ó mọ̀ pínlẹ̀ rẹ àti wáyé rẹ ò ṣẹ̀yìn rẹ ó wá fi ọlọ́run yẹn lẹ̀ ò pé mọ́ ọlọ́run ọba yẹn dẹ̀ tún sọ nínú àwọn àdísí kùdísí kan wípé iná ńláhà dájúdájú ọlọ́run ọba kọ́ọ̀là ó sọ wípé mọ́n lámúyẹ́dírùn ní ẹni tí ò bá ti pè mí agodọ́bọ̀ alẹ́ yìí màmá bínú sínú irú ẹni bẹ́ẹ̀ àkọ́kọ́ nínú àwọn ẹ̀ṣẹ́ tó tóbi jù òun ni kéèyàn mọ̀ sí lọ́run kó fọ ọlọ́run ọba lẹ̀ kó pa ọlọ́run ọba tì kó mọ̀ mọ́ ọlọ́run ọba mọ́ kàbá èrí ni ẹ̀ṣẹ́ ńlá ni ọlọ́run ọba sọ nínú àwọn ibì kan wípé iná ńláhà láyẹ̀gì fírù áyù ṣẹ̀rá kábíhì ọlọ́run ọba lòun ò kí ń forí jẹun tó bá báwọn ọ̀ràn ọba wórogún ẹ máa wo ọlọ́run ọba ní iná ńláhà dájúdájú òun ọlọ́run láyẹ̀gì fírù kò ní foríjìn mọ́n
asharaka bihi en to ba ba won olohun oba wo rogun olohun wa ni waye gifiru ma dun zalika liman yashau olohun ba le to ba ti yato si pe o bo won olohun oba wa orogun olohun ba ni o le fori yen jin anybody to ba wo ohun lopin ba to je pe eni yen gangan fun ara re ni o ba wo ara re pe awon eyan se ju be lo ni to ma nba aforiji elomi je tolorun fini a de ni foriji eni wi pe o tun saya koko na ki lori ese to da siwaju olorun so ye temi ni kan mo je nse ru eni aye ayata ma dani si ni pe aye nse ru ena aye nse ru ena a kilode e fi mi lena aye nse ru e olorun ba wa so fun aye pe ta ba le gbiyanju awa ta nje muslimi ta ba jina si ka ba won olorun ba wo rogun ninu awon kabairi niyan ninu ntan pe ni kabairi o na ni ke yan payan Allah woni se wa la payan. Amen. Eh sami dada. Amen. Ah Allah mo se mi la payan. Amen. Aya kila kotilu. Eni tin payan. Allah won bo ni se mi be. Amen. Awon kan de business ta won mu ninu aye ta wa loni, oni kan mo jiyan gbe kede mo lo pa, kala mo lo pa kan mo ata. Won so ara won di alapate eyan, alapate eran nbe, alapate eja nbe. Awon o wa se alapate eran. Won o se alapata eja alapata eyan ko de ni to se alapata elede tun daju won lo tori pe elede eran na se lohun na o ko je pe olohun ba ni ka mo se kini ka mo je ni ama won nta won pa won nta awon to won je awon niyan ama awon eleyi awon o ti e wa mu elede eyan ni won mu ti won pa ninu awon kabairi ninu awon ese nlalalala o niyan awon kan ti mu ni business awon kan wa nbe awon o so di business ama boye nikan se won won jo gba contract enikan se won be da sharia fun won wa lo raya kilasi kabairi kan na niyan ninu popayan na ni o wa be lo ninu awon ona ti e ma fi n payan ninu ona ti e ma fi n payan na ni ke yan mu omo re ko fu owo ara re pa elomi nbe okunu ko mo yale ninu awon kabairi na ni sina wa o wa se sina sina ba doyun ko fe koko to wa ninu ile re ko mo pe ohun lo n se kini ohun lo yin fe nikan ni ta o ba tun mu yi to nbo wa saye to je pe fun ara re na lo se afowo fa re o ba tun mu yen na o tun lu pa o se se na o tun pa yan ese re di melo o di meji ese nla nla meji nikan lo nikan da sira re lorun olorun ba nde ba wa le gbianju inteji tenibu kabaira te ba le jina sawe ese nla nla e ma tun ha o na ani o awon yi ta ti ko fun yin pe ke mo de be ninu ese nla nla te pe olohun ba di di so pe e mo de be o ni ke yan mo muti o ti yen wa le lomi wa like amu yin lorun amu jasikota amu wiwi kuwi amu soso kuso o ti le lomi mu yo tan o ba denu le omo re to hun ti sun to ti si tan le lo ba gun lo ba pa na lara omo omo se daddy o ni my dear lo hun wi ma to je pe o ti ti so di wiri Olorun oba ni te ba le jina si awon ese nla nla yen te ba de se nla nla mo Olorun oba ni nu kafir ankum sayyatikum e mo wo advantage Olorun oba fe ka fi awon ese nla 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 ka fi won le eyin o le se ko mo de se o amo to ba ye pe ese to nda bia oyin mu lasan ni Olorun lo se le foriji e o paro lasan Olorun se le foriji e o se oko re Olorun se le foriji e o se baba re gan Olorun se le foriji e amo ninu awon kabari na ni ke yan se obi re ninu awon ese nla nla lo yen na ke yan didi se obi e well mommy ah emi ati yin ta ba mu nle ah aye gan o gbo orun o mo iwo ati ye ese nla ni o ko mo se iya re tori pe ninu awon Olorun ba ni ah bodo se o la awon obi wa na wa nbe e gbadun mi Olorun te ba le jina si awon ese to tobi yen Olorun ni nu kafir ankum sayyatikum gbogbo awon aida to ku te ba se Olorun ba ni ladara pe e ti jina sa awon yi to tobi ju Olorun ni nu kafir ankum sayyatikum ama wa mu awon yi to ye pe aida yen ama se kini ama pare nkan to pe ni kafara o ni pe kiyan eradicate kiyan wipe off gbogbo n to ba wo ko se lese to ba je pe o se ese nla nla mo reti ko Olorun ba se kini o se tan ti o se kini ti o foriji e àwọn kan mọ sọ pé kò sáforíjì ní islam ẹ sọ fún wọn pé wọn ka kùránì dáadáa ẹni tó polongo àforíjì jù òun náà ni alukùránì wa òun náà ni ọlọ́run ọba wa ó ń polongo ẹni gbogbo ọ̀nà ibìkan ọlọ́run sọ pé wà sáré ọ̀hún ìlànà ìfẹ́rọ̀tẹ́ mi rọ́bìkùn ọlọ́run bá ní ẹ sáré lọ síbi kẹ́ẹ́ ráforíjì ọlọ́run so ẹni tó ń pè wá lọ síbi ká ráforíjì ọlọ́run gangan òun ni ọlọ́run
Ọlọ́run bá ń tẹba tó bá jìnà sáwọn ẹ̀ṣẹ́ ńláńlá tí ò jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ ẹlòmíì mọ̀ pẹ́ṣẹ́ tó ń dá ni ò jẹ́ kó ń rọ́nà lọ ó wo ẹṣẹ wẹṣẹ orí funfun ó lu ẹbu inú bu ó lo ọṣẹ ara rẹ funfun gbẹ̀yìn ó tún wá lu ẹbu inú rẹ náà wá ṣe padà ó bá ṣe kí ni inú rẹ wá bu inú rẹ gbogbo inú rẹ ti dúdú tá bá ṣe surgery fún tá bá suppression fún èédú lásán náà máa bá nínú rẹ wọ́n tún wá ní kó máa lọ gbé kinní kan sórí ta gbogbo yẹn náà ló ṣe àwọn ìyá ò gbà á àwọn ìyá tó lérò báwọn náà ń bínú sóhun wọn gbà á ó ti fi ẹni tó ń bínú sí gẹ́gẹ́ ńlẹ̀ ọlọ́run tó ń bínú sí gẹ́gẹ́ ó ti fílẹ̀ ó wà lọ ń bi àwọn tí wọ́n ti ẹ̀ mọ́ nípa ọ̀rọ̀ rẹ̀ nípa ọ̀rọ̀ bùkátà rẹ̀ àwọn yẹn ló lọ ń bẹ̀ ó wá bí àwọn èèyàn náà wà pé kí ló ṣe fún wa àwọn ní nǹkan kan jẹ́ wọn bá jó oúnjẹ rẹ̀ gbogbo tó gbé kalẹ̀ sórí ìta fúnra rẹ̀ náà ló tún bá ń bẹ̀ níjọ́ kejì ọlọ́run bá ń tẹ bá ti jìnà sáwọn èyí tó tóbi yẹn ọlọ́run ni a máa pa gbogbo àwọn èyí tó kéékèèké a máa pa rẹ fún yín ọlọ́run bá ní wà ló lè ṣe lò kan mo lè kálá kẹrí mà ọlọ́run ní lẹ́yìn yẹn a wà mú yín wọ ibi tó jẹ́ sí pé tẹ́yìn náà bá débẹ̀ báyìí ilé àpọ́nlé ni ààyè kẹ́ni ààyè ìgẹ́ ni ìyẹn ní pé tó bá ti jìnà sí ní tó jẹ́ pé ọlọ́run ọba ò fẹ́ ọlọ́run lòun wà òun kọ́kọ́ pa gbogbo ẹ̀ṣẹ̀ tó lérò pé o lè láforíjì rẹ̀ òun parẹ́ fún ẹ òun tún wá fi ẹ́ sínú ọlá òun ó fi ẹ́ sínú ọlà ẹ rí pé tábà lọ wò dáadáa kí wá ló ń dí gbogbo wa lọ́wọ́ a jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ wa ni ẹ jẹ́ ká lọ ẹ̀zámì ara wa kémi náà wo ibi tí mo kù sí kí wọ́n náà ṣe kí ni kí wọ́n náà wo ibi tí ìwọ náà kù sí anábìwa muhammad sallallahu alayhi wa sallam anabi pe ikanu awon saabe re won ma n pe arakunrin naa ni sa'idi al-khudiri ki mo pe lori eyan omoleke o won pe ikanu awon saabe naa won pe ni sa'idi al-khudiri anabi wa muhammad wa ni ya sa'id anabi ni mo po wo sa'id iji teni bo harama jina si awon nkan to je ewo awon haramu bo wa la mo haramu elemi mo mo o wa dode won wa fun ni koki àwọn ọmọ ti fi tírọ́fìsì ẹja amúlé alìmọ́mù míì mọ́ fúnra ara ẹ náà ló mọ̀ pé kíní yìí ò bá kò bá ìlànà ẹ̀sìn rẹ mu kò bá ń tọ́lọ́wọ́n ọba rẹ ó ti mọ̀ pé ti mísì ìyẹ̀pẹ̀ mọ́ gàárì ó ti ń dájẹ́ bẹ́ẹ̀ lọ àdọ́gbọ́n mu ti àdọ́gbọ́n ṣe ṣìná gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ anábìwá mahama wá pé ẹni tá a wí inú àwọn sáré pé yá sa'id ìjìtẹ́ni bí lẹ́hàrọ́mà jìnà sí ìta ṣe ní àràmù ẹ̀wà gbọ́nkọ́ tá anábì wa sọ lé ẹ̀yìn rẹ̀ anábì ní fa'ina kò labátinin dákàlá fíhì lukmatun min haramin dákàlá ti fi ìlúkùmọ̀tún mi ní ara mi anábì ní èyí tó jẹ́ sí pé òkèlè kan ikùn anábì ní dájúdájú inú tó jẹ́ sí pé òkèlè kan wọbẹ̀ òkèlè tó wà wọbẹ̀ yẹn haramu ni ẹ gbádùn mi anábì ní ìfàìnà kò làbátì ní dájúdájú gbogbo ikùn dákàlá ti fi ìlúkùmọ̀tún mi ní ara mi tó jẹ́ sí pé òkèlè kan wọnú ikùn yẹn tí òkèlè yẹn wá jẹ́ àràmù ẹ gbádùn mi anábì ní láyọ́sájà bodò áwù anábì ní wọn ò ní dáhùn àdúrà rẹ̀ kó mọ̀ ṣe àdúrà wọn ò ní dáhùn àdúrà rẹ̀ ò ní gbà anábì wá ní arba'in fún odidi ogójì yẹn ẹ wá mọ̀ wọn tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ogójì lànàbì pé kò wá yí àwọn sáábé bóyá ogójì ọjọ́ bóyá ogójì oṣù bóyá ogójì ọdún anábì kan ní wọn ò ní gbàdúrà rẹ̀ fún ogójì tọ́ ọ̀rọ̀ làwọn náà ti gbọ́ yìí ní tó ń disturb gbogbo wa nìyẹn ó ṣètò ní ó kájú ó ṣètànà ó kájú ó ṣe ti jẹ́ ta ó kájú wọ́n ń ṣírò rẹ̀ jọ o kí ni mo wí wọ́n ń ṣírò rẹ̀ jọ mo sábà sọ fún wa inú ayé ń bì ẹ̀rù ọlọ́pàá mọ́ ń bà wá ẹ̀rù kí mo pè é ẹ̀rù ọlọ́pàá mọ́ ń bà wá àmọ́ pé tá bá gbé wa lọ sí station a máa ṣe kí ni a máa náwó àmọ́ ẹ̀rù ọlọ́run ọba kì í ṣe kí ni
ki ba wa nitori pe a ro pe ohun da Olorun to be mu mi da Olorun na da Olorun na da an weyin boya yo je kini yo mu wa awon yo ba wa gbon buko won ni eni tin won so pe Olorun o mu to wa n wo eyin Olorun ki le yan ko to mu yan Olorun lagbara lati mu eninu yara re to ba de mu eninu yara re o rogbon to fe dasi o le jabo oba ti o mu eninu yara re bayi taye mo wa gbu e nbe pe ai pele epele epele ti won o mo sa so pe ta ba nbe Olorun asiko yen wa pada so do ta ni Olorun to ni kan be be njo si to pe awon yen pe da ko mo mo se Olorun eni kan ba mi be Olorun Olorun yen wa pada mo wa ran ti re nigba to Olorun ba mu e tan Olorun ma mu eni kokan wa amen e ja sami dada amen ninu nti o je ka ro na lo ninu to nje idena fun wa o na ni awon ese wa Olorun bo de mo wo wa ni ko lolopa lori ile ti o ran si wa pe o ya ba mu e fi si seli Olorun ni seli kan to fi e sinu aye nbi amo to ba se to ba fe mu e ah anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni inna allaha daji daji Olorun la yumul lizalim Olorun bo ma ro alabosi yo ma ro lara hatta iza akhadhu ti Olorun fi wa para wa gba mu lamu yuflitihu yo wa mo ja piripiripiri ko si ni le jabo Olorun mo mu wa ke ba se ra dua ama ka wa na mo mu wa ka ma wu iwa Olorun bo ko je kini ti o fi mu wa tori pe oba mi wo wa ni ran o o wa ni ran o wa ni ran ni o wa ni ran ni ki se pe ko lagbara Oh, wa ni rani. Ki se pe ko lagbara. Oh, wa ni rani. Ki se pe ko le mu wa o wa ni rani ki se pe ko le mu wa o wa ni rani ki se pe ko le mu wa o wa ni rani ki se pe ko lagbara ki se pe ko le bi aje wa ki se pe ko le mu wa ki se pe ko ma le pa wa O nlo wa lara ni igba ta o fi ku O nlo wa lara ni igba ti a o fi ku O nlo wa lara ni digba ti a o fi ku O nlo lara ni digba ti wa fi ku O nlo lara digba ti wa fi ku O nlo wa nigba tawon aya o fi ku o nlo wa
kiise pe ko le mu wa o nlo wala kiise pe ko le pa wa kiise pe ko le fi ya je wa o nlo wala.